ìgbà wo ló wá ìgbà wo ló di alágbára ìgbà wo ló dá lágbára òun sọ fún gbogbo àwọn ọmọ sọ lórí social media ìwọ nìkan ló jagun Mọdákẹ́kẹ́ òun pè ìbọn lókè èmi náà ò kéré náà Mọdákẹ́kẹ́ lèmi tí mò ń sọ̀rọ̀ yìí àwọn ò kéré Mọdákẹ́kẹ́ ìgbógun Mọdákẹ́kẹ́ yẹn gan ọmọ ọdún mélòó ni ẹ nígbà yẹn tó ń sọ pé òun pè ìbọn lókè. inú bàbá rẹ bu olíwọ náà ò kéré Mọdákẹ́kẹ́ onígbà ọmọ ogun Mọdákẹ́kẹ́ ọmọ ọdún mélòó Sunday Igboho èmi mọ̀ pé ọmọ ọdún kan ní jagun èmi mọ̀ pé ọmọ ọdún kan àtọmọ oṣù mẹ́fà ní jagun ìwọ níwọ náà ò kéré ọmọ ọdún mélòó Sunday Igboho ń gbógun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ẹ mọ̀ pé ò lè jà kò sí lóògùn kò ní nǹkan kan ẹ̀yin Mọdákẹ́kẹ́ sì pé kí ọba ràn yín lọ ṣe bí ò lè jà ṣe bí ò lè pè mọ́ ẹ̀yin Mọdákẹ́kẹ́ ò sí ẹ̀sẹ̀ adájà yín jà táìpẹ́ wá pé Sunday Igboho láti ràn yín lọ́wọ́ bó ṣe ń jagun nu torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà táìpẹ́ mo experience pé wọ́n ń jagun lẹ̀ Yorùbá rí èmi ti experience ogun kan rí nígbà tí mo wà ní poli Ọ̀fà àti ìlú kan kékeré lẹ́gbẹ̀ẹ́ wọ́n pè ní lẹ́yìn ilé ogun kan wà tí wọ́n máa jà ọ̀rọ̀ ọjọ́ ogun ti pẹ́ mo sọ̀rọ̀ bí a ṣe 2012 ni lélẹ́yìí tàbí bí 2013 ṣá tàbí 2012 ni ní bá tún bẹ̀rẹ̀ ìjà yìí inú skul àwa wà tí àwọn ẹ̀rín ilé tí wọ́n ti dé tí wọ́n ti yìnbọn tako táwọn Ọ̀fà náà tán lọ pàdé wọn ní báńdì tí wọ́n fẹ́ kún wọnú ìlú Ọ̀fà ní ọdún náà ibi ẹ̀kọ́ ni mo ń lọ ibi tí mo lọ gan níbẹ̀ ni pé tí wọ́n bá fẹ́ jagun ìlú sílùú báwọn wọ́n ránṣẹ́ pé àwọn alágbára ní gbèríko wọ́n ránṣẹ́ pé àwọn alágbára ní gbèríko láti wá kún wọn kún lè bá borí ìgbà tẹ́lẹ̀ ilé náà fẹ́ bọ́ fàjà wọ́n ránṣẹ́ àwọn alágbára ní gbèríko kódà àwọn alágbára ń bàdàn bí káàkiri láti ràn kọ́ àwọn lọ́wọ́ láti jà pẹ́yẹ́ ń jàjànù ṣùgbọ́n táyé pé bí wọ́n ti wá fẹnu sáátà Sunday Igboho yìí náà Sunday Igboho ní kankan pé fẹnu tẹ́ḿbẹ́lú ẹ̀ yìí tó ní ọmọ ọjọ́ wo ni kò lè pè mọ́ kò lè pè kankan á pé bẹ́ẹ̀ ni Sunday Igboho rí ni tó yẹ kí ẹ̀yin Mọdákẹ́kẹ́ tó yẹ ká ẹ lè pè kò yẹ ká ẹ lè pè náà táyé pé tòótọ́ ẹ ti gbà kó ní kankan ó yẹ ká ẹ dájà yín jà ni kì í ṣe irú ẹ̀ ló yẹ ká ẹ pè kò ní nǹkankan nínú àìní nǹkankan rẹ̀ náà ló ti jáde ló ti sọ pé òun fẹ́ jà fúnra Yorùbá bẹ́yìn sí mọ́ bà ló kọjá pé kò ní nǹkankan yìí nítòótọ́ Sunday Igboho pè mọ́ nínú ayẹ́fẹ́ sojú tèmi rí Sunday kò pè mọ́ nínú ayẹ́fẹ́ sojú mi rí ṣùgbọ́n wọ́n ní ọlọ́dẹ tó roko tó ní ẹ lóko tó ń lọ yìí òun pe ni òun pẹ̀fọ̀n tó tún délé tó tún tọba di ẹpa bójú ọba tó kojú tó ti lé tẹ́yìn náà láwọn bàbá ṣe bórí wọn náà lágbára níwọ náà Sunday Igboho sọ pé wọn ló ń pè bọ́n ó lóun pè bọ́n nígbà ogun wa fẹ́ jà náà Yorùbá tí ogun fẹ́ jà wá káàrọ̀ òjire Sunday Igboho tún jáde pẹ̀lú àwọn ọkọ rẹ̀ wọ́n tún lọ kojú ogun wọ́n bọ́ gàngàn wọ́n ti wà ní Kwara State báyìí tí wọ́n jagun àwọn báńdíìtì bẹ́yìn bá ti wá bí díẹ̀ ní kò ní kankan tójú mi ò bá tóbi tó lóhun ti ń pè bọ́n ojú mi tó ogun ẹ̀ tí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí ogun ẹ̀ tí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí ojú mi tó jagunjagun ní mélòó láti Mọdákẹ́kẹ́ wá ló wá kún Sunday Igboho lọ́wọ́ àbí kó dákọ̀ ọmọ ìlú yín Mọdákẹ́kẹ́ kó dákọ̀ iye wọn tó wà nínú ẹkùn gbogbo ìlú kéréje yìí ẹ sá mọ̀ wá ẹ mọ̀ sí mi gbọ́ ìbọn Mọdákẹ́kẹ́ o ṣùgbọ́n àwọn ẹran dandan tí mọ̀ kó yẹn sọ̀rọ̀ yìí ẹ̀yin ìlú kéréje ẹ sá mọ̀ wá ẹni champion ẹlẹ́nìkan ní àwa kan lu yín ọlágbára gan ẹlábọ̀dẹ̀ kan lu yín ọlágbára gan gbogbo yẹ̀ sílẹ̀ jáde wọ́n ti jíyàngbò Mọdákẹ́kẹ́ bàbá rẹ̀ tẹ̀bọ̀ àwọn àbáyé tẹ̀lé wọ́n dágbára Mọdákẹ́kẹ́ wọn ò jáde wọ́n jíyàngbò Mọdákẹ́kẹ́ wọ́n jíyàngbò lóńdó táìkó ní Mọdákẹ́kẹ́ tẹ́ẹ̀kó Mọdákẹ́kẹ́ tẹ́ẹ̀ lọ́sọ́nà Oǹdó kí ló kọ gbogbo àwọn ìlú kéréje tó wà lọ́nà ẹ̀bẹ̀ tẹ́ẹ̀kó Mọdákẹ́kẹ́ tẹ́ẹ̀ lọ sí ọ̀nà Oǹdó gbogbo bẹ̀rẹ̀ wọ́n ti ń gbéyàn ìlú kan wà bẹ́ẹ̀ ṣe ìyẹn fọwọ́ rọgí ní àbí kí ló kọ rẹ̀ gbogbo àwọn ìlú yẹn náà ti ń gbé yẹn gbogbo àwọn olùkéréje yẹn
alágbára Mọdákẹ́kẹ́ mélòó ló jáde báwọn Sunday Igboho sì kọ́ wọn kọ tiẹ̀ jáde káwọn náà wàá kóyàn sọ̀dí wọn làwọn fẹ́ jà fúnlu àwọn tí bẹ́ẹ̀ sọ pé lágbára lu ti yín náà pé Sunday Igboho wà tiẹ̀ wà báyìí jagun Mọdákẹ́kẹ́ ẹ lè dájà Sunday Igboho wájọ ọmọ kékeré ni nígbà tí wọ́n sọ yìí secondary school ni wọ́n wà àbí wà primary school nígbà tí wọ́n jagun Mọdákẹ́kẹ́ yẹn wá ní ìwọ náà kéré ìwọ náà lágbára tó o bá lágbára kó agbára rẹ bóde lọ́jọ́ ìtìmù ru ẹkùn tó àti lọ́jọ́ ìtìmù ẹkùn ìwọ náà dàtí síbẹ̀ láwọn alágbára pọ̀ lu yín ẹ̀dá tí yín náà dálẹ̀ káyìn ni wọ́n fi dáàbò bò lu yín ẹ lè dá ìgbìmọ̀ tí ó dáàbò bò lu yín lásán ẹ lè rí dáadáa lẹ̀ sẹ́yìn tẹ́ ẹ lè dá ìgbìmọ̀ tí ó dáàbò bò lu yín dálẹ̀ lẹ́yìn wá lẹ́yìn sọ pé ẹ wá lẹ́nìkan tí ń dáàbò bò dídí ìran kan ẹ bá ń sọ̀rọ̀ sí sàkàsàkà ọ̀rọ̀ wọn ò tí ò ayé mi gan torí ọ̀rọ̀ yẹn ní tí Sunday Igboho ń jà fún sìn ó ń jà fún pé kó mọ́ pàwọ́ àlóyè ìran Yorùbá mọ́ ó kúrò lọ́yọ̀ọ́ ó kúrò ní Ìgbòho ó ló bọ́ sí Gàngàn ó bọ́ kó Gàngàn ó bọ́ sí lórúkọ ẹ̀ yìí ó kó ń bẹ̀ ó bọ́ sí Kwara State èèyàn wá tọ̀ kiri báyẹn ló ń risk life ẹ̀ láì tí pọ́ bìrì wà ní àlọ́wọ́ yín ok ṣé bó ṣe kí Sunday Igboho jókòó báwọn abati yìí tẹni wọn lágbára wọn ṣe jókòó tí wọn dáàbò lu wọn kí Sunday Igboho lórí jókòó kó wọn máa pa wá lọ sẹ́yìn nínú yóò fi dùn torí gbà Sunday mo rántí gbà Sunday Igboho gan jáde tó lóun gbádùn ẹkùnlẹ̀ tó jáde gbogbo àwọn Fúlàní bọ́ sórí mídíà ni tara ń ta wọn pé ẹ dákun o Sunday Igboho Sunday Igboho tí wọ́n tó ń ké wọ́n ti mọ̀ pé Sunday Igboho tó jáde òun kò ní bá wọn ṣeré ṣé bí àtúnṣe wá rí èèyàn tó ń dáàbò bò wá kí wọ́n mọ̀ jí wa gbé kí wọ́n mọ̀ pa wá ṣé Sunday Igboho tí wá ṣe ní ìsìn ṣé nítorí ká fi mọ́ bú ni àbí nítorí ká fi mọ́ yẹn ìwọ náà sá ni bàbá bímọ kọ́ bàbá tiẹ̀ náà lọ́rùn káwọ́ bó ṣe rọrùn ìwọ náà sá ti ń bímọ gbébọ kọ́rùn kó wọnú wa dáàbò àwọn ọmọ rẹ kó dáàbò gbogbo olú rẹ. àwọn bàbá wa tó wà ní Alágbàgún ẹni tó bá jẹ́ ọmọ Mọdákẹ́kẹ́ Alágbàgún street ló ń pè ní Alágbàgún àwọn bàbá wa ló ní orúkọ bàbá yẹn ló ń jẹ́ Alágbàgún àwọn bàbá yẹn gan wọn ò pè ìbọn lókè wọn ò pè ìbọn ní òkè níbo ni wọ́n ti rágbára tiẹ̀ tó fún un pè ìbọn ní òkè àwọn ẹ̀gbọ́n tiwa tó wà lókè Ẹ̀sọ́ ẹni tó bá jẹ́ Mọdákẹ́kẹ́ ẹ lọ sóde òkè Ẹ̀sọ́ làjà àwọn ẹ̀gbọ́n tiwa ni nígbà ayé wọn àwọn tó jagun Mọdákẹ́kẹ́ nìyẹn wọn ò pè ìbọn lókè àwọn ẹ̀gbọ́n tiwa agbékú ẹ tó bá jẹ́ Mọdákẹ́kẹ́ agbékú wọn ò pè ìbọn lókè ìwọ ọmọ àtọ̀rìn wa ń sọ pé òun. ó yá ọmọ àtọ̀rìn wa ni ṣùgbọ́n yìí ń pè kó abáyín ṣẹ́gun bọ̀dá yín ìlàjà bọ̀dá yín ẹgbẹ́kú gbogbo wọn ìṣòro tí mo ní pẹ̀lú wọn nìyẹn alílẹ̀ àwọn náà ní champion ní ilẹ̀ amúnigun alẹ́ champion ní kíní kankan champion ti ẹ̀rí kó ní òbóde mo máa ń sọ fún yín ìtọ́pọ̀ àkọ́ máa sọ nìyẹn alágbára pọ̀ nílẹ̀ Yorùbá wọn ò kẹ́ jáde ni alágbára tí wàá jáde ọ̀lẹ́ ní ọ́ alágbára ni kọ̀ọ̀kan jáde ni ọ̀lẹ́ ní ọ́ ẹ mọ̀ jánu fún wa mọ́ báyọ̀ pé o lágbára jáde ọ̀lẹ́ ní ọ́ ní kankan ibo ni wọ́n ti lágbára tiẹ̀ bọ́ bá lọ lágbára sí ojú àwọn èèyàn kan ló sì lò tó ń lo lágbára ni. ìtẹ́pẹ́ lágbára ń gẹ̀ ṣe nǹkan kọ̀rọ̀ ìtẹ́pẹ́ lágbára ń gẹ̀ ṣe nǹkan kọ̀rọ̀ ó dàbí ọmọ ike tó lọ sògùn jáde yóò mọ bí ìjà ni yóò mọ ṣe kò rọrùn kọ́ ọmọ ike tó lọ sòkìgbẹ́ ìwà rẹ̀ ni nígbà bá sòkìgbẹ́ yóò àmọ́ sí ọ bí kò mọ̀ ní síbi tó ti ń sádà bí kò mọ̀ sádà bẹ́ẹ̀ bá ṣe agbára fúnra rẹ̀ yóò mọ̀ tìyàn pé mo lè ṣe kíní yìí irú Sunday Igboho náà pìlẹ̀ lágbára ẹni tó pìlẹ̀ lágbára nu ẹni tó lágbára ju Sunday Igboho sí nílẹ̀ yìí kí n wulẹ̀ kí n fi gbẹdú sọ nílẹ̀ yìí ẹni tó lágbára ju Sunday Igboho sí tó bá ló lágbára ju Sunday Igboho lọ ìwọ náà bóde wọ́n sì mọ̀ jánu wèrè aláwọ̀ alágbára àwọn bọ̀dá yín gbókù káwọn náà bóde náà káwọn náà dá tì mú wọn lẹ̀ mọ́dí kan náà wọ́n pọ́n interview ẹ̀ èmi ni Sunday Igboho láàbì kí ló pèrè alẹ̀ wọ́n ní Sunday Igboho là Sunday Igboho fúnra wọn gán mọ̀ òun dẹ̀dẹ̀rẹ̀ abúnú ètò Ọ̀yọ́ ògbónú ètò àtẹ ìwọ náà bóde
bóde lọ́jọ́ ìwọ̀n tó bá lè jọ ìwọ̀n ẹ̀yin náà dá ti yín lẹ̀ káyìn náà bọ́ ti Fúlàní nínú gbó. ìkan Sunday Igboho ṣe tó fi lóko tá a fi ń dárúkọ yìí ẹ̀yin ní ẹ̀sẹ̀ kan ìwọ kókó wájú kò bí kan wọ́n mọ̀ kí wọ́n jagunjagun àṣìwárò àrógùn kan tó lọ rí ó sì ń gbé táìsù jagunjagun sórí wọ́n pọ̀ bẹ́ẹ̀ wọ́n mọ̀ kí wọ́n jagunjagun ẹ̀kẹ̀gbẹ́ táìsù jagunjagun sórí àwọn àrógùn kan tẹ́ lọ kẹ́ẹ̀kẹ́ tí ẹ̀sẹ̀ rí pé táìgbọ̀dọ̀ yín pé ẹni náà lọ jagun kan wọ́n láwọn àbá yín kan kìnìkan alágbára pọ̀ àwọn bọ̀dá yín kan lágbára ẹ̀gbọ́n rẹ̀ kan lágbára káwọn náà bóde lọ́wọ́ lẹ́rọ ilẹ̀ Yorùbá ẹni tó lágbára Sunday Igboho tí ì sì lèmi lọ́dọ̀ tèmi o ẹni bá lágbára Sunday Igboho lọ kò tí ì sì nílẹ̀ Yorùbá nílẹ̀ káàró òjìrè Sunday Igboho ọ̀ọ́lẹ́ lágbára tó ó lágbára tẹ̀lé ní. sẹ́mi ẹ̀yìn tẹ́mi wáyé tẹ́mi lọ́kẹ́ àwọn kan náà kìí sọ nìkan lágbára àwọn tó lágbára pọ̀ àwọn tó lágbára tó pọ̀ yẹn kí wọ́n bóde ó dáa tún máa lè bóde kí wọ́n kágbára fáwọn ọmọ tó lè bóde ṣẹbẹ̀ láwọn àbá ń kọ̀rọ̀ kí wọ́n kágbára fáwọn ọmọ tó lè bóde àwọn àbáyé tẹ́ lágbára náà gbogbo gbágbára lọ ní wọ́n gbé lọ ní náà ìfọ́tásí àwọn kí tòótọ́ wà báyìí lágbára ń tòótọ́ ara ọmọ láti rí agbára tí wọ́n ní Sunday Igboho lò ní ara bàbá rẹ̀ ló ti jogún rẹ̀ bàbá rẹ̀ náà gbóná bí àpárá ni tábùkù tòótọ́ bàbá rẹ̀ kò wá lóyìí kìbí tiẹ̀ but oògùn tí bàbá rẹ̀ ní yẹn òkìkí ẹ̀ jáde lára ọmọ tẹ́pẹ́ bàbá ti yíyan lọ lágbára ẹ̀yìn náà bóde kẹ́ púpọ̀ agbára àwọn bàbá yín ẹ wá sọ pé lóun pè mọ́ tó yóò wá ní ibi tó ti pè mọ́ ojúṣàdé ibi tó ti lọ jagun tí ń lérí mọ́ Fúlàní bàbá yín alágbára mélòó lẹ́yìn wà ló lérí mọ́ Fúlàní bí Sunday Igboho ṣe ń lérí mọ́ Fúlàní bẹ́ẹ̀ bá ṣe yẹ̀jẹ̀ aṣọpọ̀ ṣe ká sọ pé tí wọ́n ń jà fún gan nísìn kèébí àwọn kan ló gbowó fún ó gbowó fún náà mo sì mọ́ sọ ọmọ rẹ̀ wọn ò lè jẹ́ ọmọ rẹ̀ gbé Germany làwọn ọmọ rẹ̀ wà ìwọ́tọ̀ ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ tẹ̀ ń pariwo kì í náà ẹ̀yin náà wọ́n ń kó lọ́gbọ̀lọ́gbọ̀n. pé ìbọn lókè ìwọ ló jagun Mọdákẹ́kẹ́ níbo ni wọ́n ti rágbára tiẹ̀ níbo ló ti róògùn tó ń lò tó sọ pé òun pé ìbọn lókè bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ pé kí nìkan tó lé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́ kí nìkan tó gbé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́ só dédé kúrò ní Mọdákẹ́kẹ́ ní sèbí ọ̀kadà ló ń gùn ní Mọdákẹ́kẹ́ kí nìkan tó ń ṣe ní Mọdákẹ́kẹ́ tó gbé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́ tẹ̀wé gbàdúrà pé wọ́n ń bá kó yàn lẹ́gbẹ̀ẹ́ títì wọn ò ní rórí bẹ̀ mọ́ ẹ ti gé orí ẹ ti lọ tà nǹkan tó gbé ẹ kúrò nínú Mọdákẹ́kẹ́ nìyẹn Sunday Igboho ò nágbára ọ̀pọ̀ àwọn dìndìnrín àwọn sùfáyò ọ̀rọ̀ social media ọ̀rọ̀ orí social media náà wọ́n máa tẹ̀lé ó yẹ ká béèrè lọ́wọ́ pé ibo ló ti jagun rí tó bá dáhùn hàn bọ́n lókè ibo ló ti hàn bọ́n lókè ibo ló ti ń pè bọ́n wọn tó bá ń lọ lórí afẹ́fẹ́ wà máa pè bọ́n Sunday Igboho ìgbà tó sọ pé òun pè bọ́n lókè nígbà tó wá ka ẹ̀mọ́lé kí ló tó pè ìbọn tó gbọ́ orí sílẹ̀ tó bẹ́ẹ̀lẹ̀. ṣé ń gbọ́ ó ní kábíyèsí lọ́wọ́ ìpébo ló ti jagun rí àwọn àbá àti ẹtí ìwọ̀dà kọlẹ̀ kan níbo làwọn àbá àti ẹ ti jagun rí oní Sunday Igboho kò jagun kankan rí ó sì sọ pé wà mí ojogun ìwọ náà sọ pé wà mí ogun Mọdákẹ́kẹ́ ṣùgbọ́n sí ìbáyọ̀ tó ní kò jagun rí àwọn àbá àti ẹtí ìwọ̀ wa pé ní ìsìn local champion àwọn alágbára oko àbí àwọn àbá àdé alágbára oko níbo làwọn ti jagun tiwọn táyé òfin mọ̀ wọn táyé pé ní oko yìí nìkan náà ti wá mọ̀ wọn tí wọ́n dákọ̀ jagunjagun lẹ̀ káàrọ̀ ojú lónìí wọn ò ní dákọ̀ ẹni méjì Sunday Igboho ọkọ̀ dákọ̀ jagunjagun ni ojú ogun ló tún wà báyìí ojú ogun ló tún wà báyìí ó di pati mílíọ̀nù tó ti di Sunday Igboho tí wọ́n ń kágbádá kí táwọn pati mílíọ̀nù tó ti wọ́n ń kágbádá kí tí wọ́n tẹ́ tán máa ń sà pé Sunday alágbára oko alágbára alé ní pati mílíọ̀nù tó ti wọ́n ń kágbádá kí ẹni tó rí bá ṣàdá orí ti ṣàdá ni ẹni tó lọ ń dá Ọlọ́run ti dá tán ẹ mọ̀ bí ìbínú yín ò ìbínú ẹ̀yin èèyàn ìkùnsínú yín kò dá kankan ẹni Ọlọ́run dá ni ẹni orí ṣàdá ni Sunday Igboho gbogbo tó yìí ṣe náà ìrìn pàṣẹ agbára ẹ náà ni kìí ṣe nìkan táyé pé alágbára ni kíní kan ni bóyá ó rí bí lónìí ó rí bí lọ́la ó rí bí àjẹmí lónìí yóò àjẹmí lọ́la àbẹ́ nìkan táyé kẹ́ ibà ń bá àwọn obìnrin sùn kí gbogbo kíní yẹn
ẹ lè rí inú wẹ̀ tó lágbára ni ní tán pè lágbára nìyẹn. mi ò tiẹ̀ máa ya mọ́ ṣẹ̀ṣẹ̀ máa ṣe mọ́ra ẹ̀rọ àwọn ọmọ ọdún kéréje yìí wọ́n ti mọ́ sọ̀rọ̀ kọjá ayé wọn jù. ẹ̀rọ ọmọ mi náà yóò kàn sọ̀rọ̀ sàkàsàkàsàkà. ẹrú ọmọ tó sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams òun náà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó réba lẹ́sẹ̀ ọ̀rọ̀ tó réba lẹ́nu. nínú ọ̀rọ̀ tọmọ yẹn sọ ní àṣẹ ti ẹ̀dá àwọn Ìbàdàn yìí wọ́n ti gọ̀ jù. but kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé bóyá èèyàn sọ̀rọ̀ sí ọmọ tí ẹ̀kí yóò sọ̀rọ̀ sí mo kàn sí láti pé ó ní Gani Adams kò ní pọ́ ẹ ti ẹ̀dá yìí Ìbàdàn yìí ẹ ti gọ̀ jù. mo mọ̀ pé àwọn òlù kéréje yẹn wọ́n ti mọ́ ní confidence bẹ́ẹ̀ ni pé wọ́n ní kẹ̀kẹ́ tó special. so ẹ̀yin tẹ́ wá nínú táwọn wọ́n mọ̀ rò pé kí lẹ́yìn ní kí lẹ́ mọ̀ ọmọ ìlú kéréje Sunday Igboho náà ọmọ ìlú tẹ́ẹ̀kẹ́ oníṣẹ́ ọmọ ìgboro ó wà lágbára rẹ̀ ń gboro ni òkìkí ẹ̀ kàn dé gboro ni òkìkí ẹ̀ dé kàdé mọ́tò ayẹ́kẹ́ náà ni. ó sì wá ní Sunday Igboho sì wá ní sọ̀rọ̀ láíláí kó wá fi ògùn jẹ́ǹgàn kó wá fògùn sọ pé ẹ̀yin Ìbàdàn báwo irọ́ ẹ̀yin ìlú kéréje náà ní ìmọ̀sọ́rọ́ tẹ́ ẹ ní. tí a ti rí alágbára kan lu yín àbẹ́yìn náà ti ń ṣe ayẹta tí èèyàn ti kan lu yín bí ẹni pẹ́sìdẹ̀ yín lẹ́ lágbára jù nìyẹn. tẹ́ ara ẹni tó lágbára tẹ́ lórúkọ ẹ wà mọ́ sọ̀tẹ̀ bọ́ ọ̀tẹ̀ tẹ̀sí yẹn gan ni òye mi ṣé pé kí Sunday Igboho kó padà lé kó kó olóko báńdíìtì tó wà tó ti ń jà fọ́nà Yorùbá ni àbí ẹ fẹ́ gbìjà Ààrẹ Ọ̀nà Kakanfò ni àbí bó ṣe ń pa wá yẹn ó tẹ́yìn lọ́rùn ní tẹ́ ń jà fún kò yé mi. kí lẹ fẹ́ gangan kí lẹ fẹ́ kí lẹ yan máa lè dáadáa yan máa lè gbogbo kí lẹ fẹ́ gangan. ṣé pé kíkan ìwò kò ní ìkó dá sí kó fi lẹ́kọ́ fálẹ̀ kó máa pa wá àbí. tó bẹ́lẹ̀ tó gbàbẹ̀ lọ sí Benin Republic. ṣé ẹ gbọ́ ibi tọ́rọ̀ rẹ̀ ti parí dànù ó ní ìjọba bá sí Sunday Igboho ogun sílì ó bẹ́lẹ̀ ogun sílì ó bẹ́lẹ̀ wága ìlọ́bẹ̀lẹ̀ Republic tẹ́yìn bá ọdún sílì tẹ́yìn bá bẹ́lẹ̀ ibo lè yóò bẹ̀ sí ná bẹ̀lẹ̀ Republic lè yóò bẹ̀ sí àbí. inú sílì rẹ̀ jábọ́ dànù. inú sílì rẹ̀ ó jábọ́ dànù ok inú sílì Sunday Igboho bóyá fòsí sílì ó kẹ́ jà sí bọ́dà ni àlórí orí àwọn yẹn ti dàrú aláwọn kan náà tó bá dé fẹ́ǹsì lè Sunday Igboho ó ga bí olórí burúkú ó sáré gun fẹ́ǹsì ìwọ DSS tó wọlé tẹ́ǹ tàbí fáwọn àdògán tẹ́ǹ tàbí fún gbogbo àwọn tó yà nulẹ̀ Sunday Igboho tí a torí ẹwà rí yóò àmọ́ mú fẹ́ǹsì gùn ẹwà ní tàbí fún ẹwà mọ́ òun ràn àbí fẹ́ǹsì Sunday Igboho ti lu yóò sára blọọkù àbí ìwà ń tẹ̀sẹ̀ bọ́ ẹ kàn máa pẹ̀gẹ̀ èèyàn kí lẹ fẹ́ fi ṣe kí lẹ fi kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ èèyàn yankanyankan kí lẹ pẹ̀lẹ́nu òfò ẹnu bú tẹ́ gbé wáyé yìí kí lẹ fẹ́ fi kẹ́ máa sọ̀rọ̀ èèyàn ìwọ́n táyé pé wọ́n CSS wálé ẹ̀ òfò sínú sílì ó gbàgbé jà sí bọ́dà ṣé inú sílì ní bọ́dà wà ó gbé jà sí gbásíkù tọ́nu ṣé inú sílì ní bọ́dà wà àbúrò àwọn DSS tẹ́ ní wọ́n wá náà kí làwọn náà rí ṣe wọn ò rí kankan ṣe àwọn náà kàn jàrú náà ni pé we saw him we climb fence ìgbà tó wá climb fence ìwọ ẹ̀ kílẹ̀ yín wò ẹ̀yin tẹ́ over 200 ẹ wá kẹ́nìkan mọ́lé wọ́n ní kẹ́yìn 200 ò lẹ́nìkan ẹ wá ka mọ́lé ẹ wá rí ẹ wá pẹ́ mọ́ bó ṣe lọ ó yẹ kó ń gbà sọ lọ́rùn gbogbo yín àti pé kíkà tá a ka mọ́lé só bófin mu ìtàn fi tẹ̀ ẹ̀tọ́ rẹ̀ lójúmọ́lẹ̀ wọ́n tẹ̀ lójúmọ́lẹ̀ lórí ẹ̀tọ́ rẹ̀ wọ́n tẹ̀ wọ́n fìyà jẹ ẹ wà kẹ́dùn pẹ̀lú ẹ̀pọ̀n fìyà jẹ ẹ̀ tún wá fi ń bù wọ́n yà bá ń lé ìwọ tí wọ́n ní tó ní mẹ́wàá pé àwọn bàbá rẹ̀ tẹ́ ní ẹjọ́ lóògùn ẹ dáàbò bò kẹ́dá ayẹ́kẹ́ nìkan táìpù tòótọ́ ẹ̀sìn lóògùn tòótọ́ tá ẹ lè dáàbò bò kẹ́dá ayẹ́kẹ́ kò yẹ kẹ́ pé Sunday Igboho nígbà ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ kò yẹ kẹ́ pé Sunday Igboho tó gbogbo ẹ̀yin tí ẹ̀kàn wá ń sọ̀rọ̀ mídíà yìí Ọlọ́run kan bá yín ṣe fóònù ti dìrọ̀nù ń kálukú kàn wá èlòmínú oko olóko ẹ̀gẹ́ yóò wá sí na fóònù òkè ó borí mídíà nu ẹlòmíì kò tiẹ̀ sọ kò mọ̀rọ̀ tá a sọ wájú kò ní tá a sọ ẹ̀yìn kò sọ́pọ́lọ́ kankan ọ̀rọ̀ tí ẹ sọ
tí ó padà fa ìpè sí yín lórí òun lẹ́ẹ̀dá sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ dá sí tí ó padà fa ìpè lẹ́yìn lórí lẹ́ẹ̀dá sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ dá sí tí ọgbà yóò fi mọ̀ pé wúrè ní òun lẹ́ẹ̀dá sí. Sunday Igboho ń janu kò lóògùn kò ní kankan kò ní pó kò ní pa fẹnu wú géètì ni àwọn àbá rẹ káwọn wà fọrùn pílà àbí kó fagbádé fọ fẹ́ǹsì àwọn àbá rẹ káwọn wà fọrùn pílà tí fẹnu wú géètì lòun àwọn àbá rẹ jáde àwọn ẹ̀gbọ́n rẹ tẹjọ dagun ẹ̀yin náà fọrùn pílà wò ṣé nǹkan fẹnu wú géètì sì strong ẹ̀yin náà wà lárùn mọ́ pílà àbí ẹ̀ làmọ́ fẹ́ǹsì àwọn òpònú rẹ̀ dáadáa gbẹ̀yìn olólùfẹ́ wa àtúmú kan wá ní àwọn ọmọ ẹran ni ká tó ti pa àsùnkùn sí lọ́rùn òun la ní ká wá mú ọ̀yìn ojú tẹ́bí wò ní fún ti ẹ̀rọ nídìí mo kí ẹ lábọ̀rọ̀ ẹ̀ làbọ̀yẹ̀ pọ̀lísì ẹ̀.